kábíyèsí ire ní fàyèwú. báwo ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ báwo ló ṣe kàn wá àṣeyàn òun ṣé wọ́n mọ̀ ẹ́ pé ẹrú là wá ọmọ nílùú làwọn. tí n bá sì ti ń sọ ọ̀rọ̀ ni mo fẹ́ kẹ́ máa bá mi fi àṣẹ lé káṣẹ máa dùn. pẹ̀lú ẹ̀ṣọ́ Mọ́kele ṣé wọ́n kúrò ọmọ ẹni pàápàá olórí ẹ̀ṣọ́ Mọ́kele ni wọ́n sọ pé wọ́n jọ orí ẹ̀yìn méjèèjì papọ̀. àwọn ará Ọdẹ́sàn àwọn ará Ajébándélé àwọn Tàmúlà gbogbo àwọn tó yí wa ká ni wọ́n wá ń bá wa o gbogbo àwọn tó nílé ń bẹ̀ ni Mọ́kele ti sọ ẹni tí ò nílé lórí mọ́ o. ǹdẹ káàbọ̀ kọjú sí mi ojú lọ̀rọ̀ wà Mọ́kele. àìmọṣẹ́kọ̀ ọmọ orogun tiẹ̀ ló jẹ́ kó tí orí bomi gbóná. Mọ́kele àbí kí ni wọ́n ti forúkọ rẹ̀. ṣé gbogbo kí ni ọ̀hún náà rèé. èmi ṣe bíbí bá máa rí ọmọ yẹ̀yàn kan tó kàn máa gun gbogbo tí ó dàbí ọparun ni irú rẹ̀ Mọ́kele ló wá ń da gbogbo òun láàmú tó ń dorí adé láàmú kí kò dé tó ń ṣe méjì tí wọ́n kọ́ tó léyìn o èní náà ló sì mọ orú èmi tó. ọgọ. dúró náà ṣé ọṣẹ́kù sílé ni àbọ̀ jù báyìí lọ. wọ́n jù báyìí lọ ṣùgbọ́n ẹgbẹ́ ìyálàyà rẹ̀ lèmi ń ṣe bẹ́ẹ̀ ni o ti fojú dínkù ikú ọ̀pọ̀ ó lé ní ìlú ọ̀bẹ̀ ìpàyàláyà rẹ̀ bó dínkù. ọjà náà ní àyìn láti mẹni tó gbọ̀n mẹ́mi àti ilé ìjọ ti wẹ́wẹ́wẹ́ gbà. ìwọ ti fojú dínkù èyí ni kú ọkọ̀ ojú náà ní lánàá ó pọ̀ èmi ó bẹ̀. àìmọṣẹ́kọ̀ ọmọ orogun tiẹ̀ ló jẹ́ kí o torí bomi gbóná ó yá. alápámákà òkùnkùn nìka. nínú ìlú ẹ ti tó ṣoṣo ó sì lọ kí ẹni ṣoṣo ẹ ti gun kílé kọjá ìwé ẹ fi nà ebúlé ẹ fi tó ṣàlàyà nínú ìlú wọn jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹyọ ọmọ ẹnì ṣó. ọdún yóò. mo mọ̀ pé o mọ̀ sí i bó o ṣe wá ketí ikún sọ̀rọ̀ yìí ó ń ṣe wá ń kàyéfì láàfin. èpè tún mọ má jà bẹ́ẹ̀ rẹ tún mọ má sàn. ẹlẹ́rùn wọn lẹ̀ tún mọ àjàrà wóró wò mí dáadáa wojú mi wò. gbogbo tí o wá kí ọ náà ni ń jẹ́ kí jọ́dọ̀ ọba tún tí mo bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ nínú ìlú wa èrà ó rà ọ́. ibi tó o bá kú kí ibẹ̀ lẹ́yẹ ká bẹ́ sọ. bẹ́ẹ̀ bá lọ ní ìyẹ̀wò Adérónkẹ́ báyìí ẹ bá wẹ̀ dàgbẹ́. ó sì mọ irú èèyàn tí mo jẹ́. tí apẹtẹ ọ̀rọ̀ ibà ilé sí mọ́ lórí. wọ́n ní abẹ tó bá mú dàfín fárun tó bá léwu. àti wípé àwọn wọ̀nyí rò kí wọ́n bọ́ lójú ara wọn ni. sí à ń bojú wẹ̀yìn ní ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn o àwọn méjèèjì pátápátá àwọn méjèèjì ọ̀daràn paraku ni wọ́n. wọ́n fọwọ́nú má bínú fọwọ́nú kó fi èdè kú. ọmọ ọ̀gbẹ̀rì rántí pé a kì í fọ́. ọ̀pọ̀ ọlọ́gbọ̀dé.